How are you, beautiful people all over the world? I know you love the music. How are you guys? How are you doing? Good afternoon, beautiful people all over the world. Good afternoon. Good afternoon. I miss you guys. I miss you. So easy. Lobo. Attend sí tọ̀hún. Àwọn Ìbàdàn náà dẹ̀ wà ńbẹ̀ tán ṣe kíni tán ṣọkọ fún mi lójú méjèèjì kò easy. How are you doing? How are you doing? That music is by Oriyomi. I'll tag him after the Kolon jẹ́ kí n rántí. So a second, please. A second. I have a special message today. Special message. We're going to talk about social media. Today we're going to talk about social media. How social media can favor you and how it can break you. We'll talk about social media today. So tag your friend, tag your mommy, tag your daddy, tag everybody. I want to tell you secret to social media. It's a top secret to social media. This social media can make you become anything you want to become in life. Anything you want to become. You want to become rich. You want to become famous. You want to get connections and all that. Social media can help you. And social media, it's a gift. They can take it away anytime. But the little time to wà lórí ẹ̀, nǹkan tó bá jèrè lórí ẹ̀, it's very important. So tag your friend. Tag your friend. You need to tag people to come and watch this. It's very important. Before we start today's topic, don't forget, I sell lands, I sell house. I mean, anything that has to do with properties. If it is not Lizzie Anjorin Paradise home, Lizzie Anjorin Paradise properties, it can never be classy. Tẹ́ bá fẹ́ ilé tó jẹ́ pé tẹ́ bá sùn ilé díjú, tẹ́ bá fẹ́ ilé tó jẹ́ new. Mo sọ fún yín, ilé ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú any amount. Ẹ máa san tán. Any amount ẹ lè bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ fún mi glasses mi. Rufaidat. Daniel. Rufaidat. Ẹ fún mi glasses. So, sorry, a second. Sorry. I need my glasses. Oh, thank you. Thank you. Hi, beautiful people. Okay, good. I love you more. Lollipop 403, I love you. So, I would like to talk about social media. Social media. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí, má tún sọ. Some people believe the problem we have right now, especially in my country, in Nigeria, some people believe we have bad government. Some people believe we have bad people. But let me tell you something. Nǹkan tó affect you jù is social media. Social media tẹ́ ń wò yìí. I, for instance, ó pẹ́ kí n tó join Instagram. Mo join Instagram very late. But when I joined Instagram, mo wò pé kí ni mo lè máa ṣe jẹ́ kí n máa ta ọjà mi. Mo bẹ̀rẹ̀ sí ní jó. That is for me. Mo dẹ̀ ń jójó lọ. Along the line tí mo ń jójó, wọ́n bẹ̀rẹ̀ sí ní criticize ẹ̀. But guess what? Mi ò back down. Reason tí mi ṣe back down lélẹ̀. Tag your friend, tag your mommy, tag your daddy, tag everybody. Because some people see social media as a weapon to destroy. Some people see social media as a weapon to bring people down. I see social media as a weapon to make it. And I will tell you how. You see, life, if you want to be famous, it has to go with scandal. Lè rí èèyàn tó kọ́lé sílẹ̀ kó wá ní orúkọ nípasẹ̀ pé ó kọ́lé àbúrò mọ́tò. Lè rí èèyàn tó ń ṣe dáadáa
kẹ́ wá rí kan celebrate lórí social media kó wá trend ó ní láti sọ nǹkan kan nípa ẹ kó tó lè trend bó ṣe ń trend yẹn tó bá jẹ́ ẹni tó gbọ́n wàá máa fi ta nǹkan wàá máa fi ta ọjà irú àwa ń sìn kí social media tó dé being an artist not máa rí sí wa nígbà tí social media dé social media help wọn someone asked me recently Lizzy Anjorin sórí gbogbo nǹkan tó ń sọ nípa ẹ mo ní mo gbọ́bọ̀ mi ò rí mi ò gbọ́ sétí mi mo ń hu gbọ́ kàkàkiri mo kàn ń pick ẹ randomly mi ò ní time àti wò torí pé èmi ní láti ṣe rehearsal nǹkan tí mo fẹ́ wá sọ fún yín mo fẹ́ ta ọjà mi mo fẹ́ polówó mi and if you watch any of my show you will realize that mo máa fi advert iṣẹ́ mi síbẹ̀ because I have a target. Some people's target on social media is to bring you down or is to target people that are doing well. In fact, some people attack you because you look beautiful. Some people attack you because they really want to be like you. Some people attack you because nínú brain wọn psychologically wọ́n ti ní mental bon mo pa wọ́n ní mental. Wọ́n believe pé báwọn ṣe attack yẹn tó bá máa táwọn bá máa jí lọ́la ò ní lówó mọ́. Hell no. Ẹni tó bá máa jẹ́yàn ni wọ́n máa attack. I want you to tag your friend, tag your family because social media is like death. Everybody that shall taste it. Social media right now is like death. Everybody will taste it. Ẹlòmíì ojú ayé ló máa fi taste, ẹlòmíì máa ti kú tán ló máa fi taste. Ẹlòmíì yorí dùbúlẹ̀ àìsàn ló máa wà tó máa fi taste. But you have to prepare yourself and I will give you a logic. When I joined social media, tán kọ́kọ́ gbé mi lọ sí Insta blog lọ́jọ́ kan mi ti ẹ mọ̀ mo kọ pé sister mi kan ìyẹn ni so ibẹ̀ yẹn kíní kan later Gistlover adé later Sosokan adé later àwọn bloggers bẹ̀rẹ̀ sí ní dé àwọn bloggers kan wà tó bá gbé story ẹ wá fún wọn wọ́n á gbọ́ both side àwọn kan wà wọ́n máa fún ẹ ní first attack gbà wọ́n máa fẹ́ kó react tó bá react tó bá reaction ẹ wọ́n á back down àwọn kan wà they will come for destruction. So let me now give you the gimmicks how to overcome anything that has to do with bully on social media. Number one, ẹ rí pé Yorùbá ló máa ń bully jù. Ẹ lè rí Igbo kan bully àwọn top celebrities wọn àbáwọn upcoming celebrities wọn tó ń ṣe film industry or tó ń kọrin. Ẹ lè rí Hausa, ẹ lè rí blogger kankan tó mú blogger tó mú Hausa wálẹ̀ bóyá àwọn olórin wọn àbáwọn oní tíátà wọn. Ẹ rí pé Yorùbá nìkan ni kíní yẹn wà. Funny enough, àwọn tó ní inú tó dáa jù Yorùbá ni. The most beautiful people, set of people in the world, they are Yorubas. People believe Yoruba people are bad. To me, I will tell you, Yoruba people are most wonderful set of people on earth. They are wonderful. But tó wà ńbẹ̀ ni wípé, if you want to grow, if you want to make it in midst of Yoruba people, you have to be stubborn. You have to raise your head above your shoulder. You have to stand and stand tall. Ó gbọ́dọ̀ tiro. Ṣorí tó bá fẹ́ jẹ́yàn láàrin Yorùbá. Wọ́n sọ pé tó bá fẹ́ bẹ́ṣù jẹun, ṣíbí ẹ̀ máa gùn. Kì í ṣe pé ṣíbí ẹ̀ máa gùn nìkan tó bá fẹ́ bẹ́ṣù jẹun. Tó bá fẹ́ bá Yorùbá jẹun. Wá lọ wá ẹ mọ àwọn igi tó gùn yẹn. Okay, wọ́n ti ẹ̀ lè kan. Wá iron rod. Ṣó yẹ wá ṣe tó máa gùn. So wá fi tọ́ spin head wọn látọ̀kan wá tún sá padà. Wá tọ́ spin head wọn látọ̀kan wá tún sá padà. Ohun tó bá múrù àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n dórí ipò. Tó múrù àwọn bàbá kankan tí wọ́n jẹ̀yà fún Yorùbá tí wọ́n dórí ipò. Okay, ẹ wo Yorùbá kíní tó fẹ́ ṣe recently. Wọ́n fẹ́ gba Yorùbá nation recently. Mo sọ nǹkan kan kọ́ bẹ̀ sí ní bú mi níjọ́ yẹn. Èmi dẹ̀ mọ̀ nǹkan tí mo rí. Ẹ wo ẹ̀gbọ́n dada yìí òun jà àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀ àwọn kan sọ pé ó rí bẹ́ẹ̀ àwọn kan ṣẹ́rí wọ́n lọ wọ́n bọ̀. That is Yoruba people for you. But guess what? Yoruba people are most wonderful people tí mo rí rí láyé mi. They are so wonderful. So wonderful. But if you want to live among them, ọmọ ojo kì í jẹ́yàn láàrin wọn. If you are a coward, you can never survive among Yoruba people. You can never. If you are a coward. If you want to survive within these people, you have to be
extremely disciplined and stubborn. You see, when you are disciplined, it's not for your parents. You are disciplined for yourself. If someone can come up and say, hold on a second. If someone can say, ìyá mi gbé ní Kano, ṣé kò funny. Mama mi ò bá wọn dé jọra 7up rí bí tán ti wọ mọ́tò ilẹ̀ Haúsá. Mama mi ò débẹ̀ rí láyé wọn. Ẹni yẹn dẹ̀ sọ pé ìyá mi gbé ní Kano. Gimmicks ni. Because one way or the other, story must continue. It's a trend. Tẹ́ wo lifestyle mi dáadáa, I know how to wind them. I know how to deal with them. Nǹkan tí ó yá àwọn èèyàn ni wípé I give them material to talk about. It's a gimmicks. You must talk about Lizzy Anjorin. Why tó ṣe ní sọ̀rọ̀ nípa mi? Kí ló ṣẹlẹ̀? Star ni mí. Wọ́n ò fẹ́ tó bá wà láàrin Yorùbá. Tó bá jẹ́ celebrity o, even tó bá ṣe celebrity. Tí o bá fẹ́ trend, ìwọ kò sọ nǹkan kan, àgàgà tó pọ̀ ń ṣe dáadáa, they will follow you. Ẹ jẹ́ kí n wá sọ fún yín bí social media bó ṣe help society òun lélẹ̀. I will use myself as an example. Since all this while I've been coming here to say one or two things to discuss with you. Remember, I always use my topic, my story, my life. I bring it here to motivate you. I don't bring people's story to come and motivate you because that is destruction. If truly I want to talk to you, I have to bring my story. If anybody is talking to you or anybody is coming up or calling him or herself a blogger, and the person does not bring a story or his story, that person is a destroyer. Let me tell you something. One day, Jilola, Connie, Lizzy Anjorin sọ pé they will just trend something. Okay, let's take for instance, ní Yoruba setting, when you look beautiful, when you are successful, it means o ti ní ìgbéraga. Òyìnbó fún success, Yoruba success, àti beautiful, Yoruba ẹ̀. Ṣé mọ̀ pé ó ṣe dáadáa ni, but ní Yoruba, proud ni. O ti ní ìgbéraga nìyẹn. Tó bá wá look dirty, tí yà ń já tí run ẹ ta kókó, òun ni pé o look humble. And that is the reason Nigerians, we are far behind. Because tó bá di àsìkò election, àwọn tó ń ṣe dáadáa tó yẹ ká dìbò fún. A máa sọ pé ó ti jáwó, ó ti kówó jẹ, kí ló tún wá? Ẹ jẹ́ kẹ́lòmíì bọ́ síbẹ̀. Meanwhile, àwọn tó lówó yẹn ló ń gbé wa lọ sílẹ̀ lérí, ṣùgbọ́n nítorí hatred tí Yorùbá ti ní, tí a ti ní fún àwọn tó ń ṣe dáadáa. Àwa lọ dìbò fẹ́ni tí ò mọ̀ kan. Let me give you a permutation. Ọ̀rọ̀ pọ̀ tó fẹ́ bá yín sọ lẹ́ni. The most richest country in the world is Brunei. Hello, Google. Richest country in the world, Brunei. King wọn ó ní mọ́tò 580. Gbogbo mọ́tò yẹn dẹ̀ ń ṣiṣẹ́ ní ẹ̀ẹ̀kan náà tí kankan gbọ́dọ̀ dákú fún 1 minute. Tó bá fẹ́ jáde, yìí tóun ló máa nàka sí. And they are the richest in the world. Can any president live that kind of life in Nigeria? No. Èpè náà máa ṣẹ́ fún. Báwo lèèyàn ṣe máa tan mọ́tò 580 olórí burúkú ebi ń pa àwọn kan á ti gbàgbé wípé ilé ayé yìí ebi máa pa àwọn kan máa jẹun, àwọn kan máa gùnkè, àwọn kan máa wà nílẹ̀. Kọ́lọ́run ka èmi mọ́ àwọn tó máa gùnkè láyé. Kọ́lọ́run ka èmi àti ọmọ mi àti ẹbí mi àti family mi àti gbogbo àwọn olólùfẹ́ mi mọ́ àwọn tó máa wà lókè láyé. Then nítorí pé àwọn kan wà nílẹ̀, a wá sọ pé a fẹ́ lọ sí ilẹ̀, a fẹ́ lọ mú àwọn tó wà nílẹ̀ torí àwọn kan ti gòkè. Àwọn tó wà nílẹ̀ yẹn nísìn ìṣe náà tó wá ń fa àwọn tó wà lókè bọ́ pẹ̀lú wọn nílẹ̀ lẹ̀. So how do we want to make it? How do we want to make it? How do we want to move forward? Understand nǹkan tí mi sọ? The most richest country in the world. Ayé burúkú ni máa yẹn jẹ. Àwọn ọmọ ìlú ò lára ẹ̀, òun náà ò lára wọn. Wọ́n sọ pé ó jẹ̀bà, ebi ń pa wọn kan. Until tá bá realize nílé ayé yìí wípé àwọn kan gbọ́dọ̀ wà níwájú,
àwọn tó wà níwájú ló máa fa èrò ẹ̀yìn. But Nigeria of today láàrin Yorùbá ìṣe ni àwọn tí ò ní instead kan tó ṣe ẹ̀yìn ẹni tó ní wọ́n wá mú ẹni tó ní yẹn àwọn á máa rò nínú brain wọn wípé kó padà sẹ́yìn dẹni ibi tí social media ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀pọ̀ èèyàn rí tó bá jẹ́ pé èèyàn 50 ló ń bọ́ tẹ́lẹ̀ tó fi lákòjọ àwọn èèyàn 50 yẹn ó ṣeéṣe kí 40 kóra pọ̀ nínú wọn láti mú ẹ wálẹ̀ bẹ́ẹ̀ ló ti máa gbọ́n wàá wá ṣe kí ni wàá fà sẹ́yìn tó bá wá bó èèyàn 50 mọ̀ ṣó máa lákòjọ àbó ní lákòjọ ẹ dá mi lóhùn ṣé o máa ní àkójọ àbó ní lákòjọ o máa ní àkójọ because nígbà tán bí wa bá ṣe ń dàgbà wọ́n ti fi Quran àti Bible wọ́n ti fi sọ fún wa wípé tó bá ti ní o gbọ́dọ̀ ṣe kó lè bá rí ìjọba ọ̀run wọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ so nígbà tó ní ìwọ náà fẹ́ ṣe but ibi tí social media ti wá wà pa social media ti dùn jù social media will help you to know àwọn tó ń ṣe ẹ́ wọ́n ti já sí nísìn pé oògùn òṣìṣẹ́ that there's nothing like àwọn ò lè tètè ṣògùn séèyàn kan láti ṣe bàjẹ́ fún ó ṣeé ṣe kóògùn yẹn má ṣiṣẹ́ ọ̀kan ti ṣògùn kóògùn yẹn má ṣiṣẹ́ so what they will do is this they will come online wọ́n wo bí tán ti ń sọ bàjẹ́ wọ́n wá pè sórí ẹ̀ can you imagine èèyàn kan wà ó marry ní 2008 ó wá jáde ní 2021 pé èmi ń ṣe òun ṣé kò funny ó dẹ̀ ti marry láti 2008 ó ti bímọ oníyàwó ó kọ́kọ́ di ìyàwó ilé ẹ mú pòun ló lo kádà rẹ̀ ó wá ní 2021 láàrin 2008 sí 2021 yẹn èmi ò marry èmi hustle èmi ò sùn èmi ń ṣiṣẹ́ èmi ń lọ èmi ń bọ̀ èmi rántúwó jọ 1 naira 2 naira 3 naira 4 naira èmi tú jọ ní 2021 èmi wá ń gbé life tèmi ti plan fún ìwọ tó ti sáré lọ marry ní 2008 yẹn gan school ò lọ iṣẹ́ ò kọ́ ò níṣẹ́ gidi lọ́wọ́ ó wá jáde ní 2021 pé èmi lò ẹ́ irú bọ̀dá tó jáde tó ní mo lòun yẹn ǹjẹ́ tí irú bọ̀dá yẹn bá kúkú gbé kádà rẹ̀ wá kíkú máa lò kí máa fún 50,000 naira lóṣù ṣé kò pay ṣé kò pay so therefore social media will help you to grow if you understand the game. Social media is a game. Àwọn kan nítorí pé $40 ní Facebook fẹ́ san fún wọn àbí YouTube wọ́n ní láti wá èèyàn kan tó ń ṣe dáadáa ní society wọ́n máa attack ẹ̀ tó náà ti mọ̀ pé àwọn èèyàn máa wò ó káwọn lè gba $40. So therefore they are destroying someone that is doing well because of $40 $100 per month. But tó wà ńbẹ̀ ni pé numbers of people tá ti kọ ore wọn mọ́ ẹni tó wà lókè yẹn automatically ó máa já ebi máa pa wọn yẹn. Gbọ́ mi kọ́ sí mo sọ fún yín automatically àwọn tá a soríire wọn mọ́ kí ló ń pa yín lẹ́rìn kí ló ń pa tag people ẹni láti kí ló ń pa yín it's true now èèyàn kan sọ pé ní 2021 pé èèyàn kan lo kádàrá òun ó yẹ kó gbé kádàrá ẹ wá kádàrá ìyàwó ẹ kádàrá ọmọ ẹ kádàrá àwọn family ẹ wà kó wá at least tó bá rí èèyàn mẹ́jọ kó wá that is 400,000 naira lóṣù tí Dangote bá fẹ́ lo kádàrá mi tó bá ní certain amount kí ló ṣẹlẹ̀ má kó everybody ẹ tẹ̀lé mi ẹ lo kádàrá wa ẹ ṣàfẹ́ mi lówó kí n survive. Someone say, why are they picking on you? I'm concerned. They will pick on me because I'm a star. Ogo toju ogo lo. Ológo àgbáyé. I'm a star. That is why they are picking on me. Because I'm doing well. Because I'm great. I'm doing beautiful well. Mi ò dẹ̀ kí n kore. So ọ̀rọ̀ mi ó jọ wọ́n lójú, ó yà wọ́n lẹ́nu. So they need to create story. Because mọ̀ nǹkankan nípa mi, kò sọ̀rẹ́ tó fẹ́ wá sọ nǹkankan nípa mi, kò sẹ́bí kò sára tó fẹ́ wá sọ bàjẹ́ nípa mi. Kò sí àìdá tí mo ṣe. So wọ́n ní láti create èèyàn kan, láti wá èèyàn kan
tó believe pé ọwọ́ ìjọba ò lè mú òun láti wá sọ bad story ẹ̀yin dẹ̀ fẹ́ gbọ́ because gbọ́n nǹkan nípa Lizzy ń ṣe dáadáa, Lizzy ń kọ́lé, Lizzy ń ralẹ̀, Lizzy ń talẹ̀, Lizzy ó ń ta cream, Lizzy ń taṣọ, òun aṣọ òun nìkan ni lady yẹn dẹ̀ ń do well. So ọjọ́ tó máa ń gbé scandal lady yẹn dé báyìí gbẹ̀m a máa tẹ́wọ́ gbà ni, a máa tẹ́wọ́ gbà ni, a máa tẹ́wọ́ gbà ni. Bóníkálùkù ṣe ń fi ojú wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú èmi sìn tọ́rọ̀ bá ṣẹlẹ̀ bí mo ṣe máa fojú wò ó máa yàtọ̀, ó máa yàtọ̀. Mi ní sáré lọ dá sọ̀rọ̀ yẹn gbìrì. So therefore ibo ni social media ti help. Ṣé rí ẹni tó ń gbé story mi ìràwọ̀ tèmi ló ń ràn òun lọ́wọ́ torí òun fẹ́ gba $40 àbí $20 lọ́wọ́ Facebook or YouTube. So èmi máa fi ẹni yẹn lẹ̀ kóun náà jẹun díẹ̀. But gbogbo ọ̀rọ̀ tó ń pa fún lórí social media yẹn èmi sì mú receipt ẹ̀ bọ̀. But èmi máa jẹ́ kẹ́yìn kọ́kọ́ lọ wò wọ́n ná because tí mi ò bá allow yín kẹ́ lọ wò wọ́n kò sí báwọn ṣe fẹ́ survive wọn lè rówó oúnjẹ. Kò dẹ̀ dá kéèyàn máa ba oúnjẹ lòmíì jẹ. So máa kọ́ fún wọn láyè kẹ́ lọ wò wọ́n torí $40 $20 tán fẹ́ gbà per month. So tẹ́ bá ti wò wọ́n tán trust me I will come here with receipt. Àwọn ìjọba àwọn agbófinró wọ́n á ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán lè ṣe so that máa ní solid receipt láti kó wá fún yín. Ògo leléyìí, ògo ńlá. Ẹ rí pé tó bá gbé story ẹlòmíì dé kò kí ní views, wọn kì í fi bẹ́ẹ̀ ní viewers until tó bá attach orúkọ Lizzy Anjorin mọ́ ìgbà yẹn. As a matter of fact àwọn bloggers kan okay ẹ ti ẹ̀ kọ́ pé mo ṣe dáadáa àwọn ní alájẹ ẹ má bínú ẹ jọ̀ọ́ ewu ṣe rí wọn ò ní kà á bá ṣe máa ń bú yín yẹn ló máa pè wá. So nígbà míì wà tó jẹ́ pé àwọn tẹ́ni tó ń sọ story wa láìda some of us a máa padà sọ̀rọ̀ ọ̀rẹ́ ni wá lábẹ́lẹ̀ but wọ́n need láti sọ nǹkan fún ẹ̀yin kẹ́yìn lè wò ó. Ẹ wá mọ bẹ́ẹ̀ mi ṣe ń survive. Someone said Lizzy Anjorin you are very strong. Tó bá jẹ́ pé òun ni wọ́n yẹn sọ̀rọ̀ òun yẹn òun máa ti kú. Mo wá sọ fẹ́ nìyẹn mo wá ní kó wá ó yá ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ ṣe statistics yẹn ẹ jẹ́ àjọ ṣe statistics yẹn lélẹ̀. Wọ́n sọ story mi láì dá níbì kan àwọn èèyàn mélòó ló wò ẹ jẹ́ ká sọ pé 4,000 ló wò àbí bẹ́ẹ̀ kọ́ ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ èèyàn mélòó ló comment ẹ jẹ́ ká sọ pé 4,000 èèyàn ló comment àbí bẹ́ẹ̀ kọ́ no ẹ jẹ́ ká pọ́n wọlé ẹ jẹ́ ká sọ pé èèyàn 10,000 wo story mi 10k èèyàn 10,000 comment 10k ó di 20,000 àbí bẹ́ẹ̀ kọ́ okay 20,000 èèyàn mélòó ló wà ní gbogbo àgbáyé ẹ bá mi google ẹ̀ how many people ló wà ní gbogbo àgbáyé ẹ jẹ́ ká wo èèyàn tó wà ní gbogbo àgbáyé. What is lórí google lélẹ̀ o what is population of 2021 of 2021 population of 2021 is what is the population hold on no India báwo world ni mo fẹ́ sọ world of world okay as at 2029 we have 7.9 billion of people. 20,000 minus 7.9 billion. 20,000 minus 7.9 billion. Ẹ rí pé nǹkan tó wà nílẹ̀. Tí a bá ní àǹfààní àti travel out dáadáa, tó bá dé airport àwọn country mi, tó bá máa fi wọ flight, ìwọ nìkan ló máa jẹ́ dúdú níbẹ̀. Ìwọ nìkan ló máa jẹ́ dúdú níbẹ̀. Plus àwọn tó fẹ́ ra ilẹ̀ tó wà lórí social media, ibi tó bá ti ń sọ̀bàjẹ́ Lizzy Anjorin, inú máa run wọ́n, inú máa bí wọn, wọ́n máa kó ní platform yẹn ni. Because ẹni tó ní owó láti ra ilẹ̀, ẹni tó ní owó láti ra cream lọ́wọ́ Lizzy, ẹni tó ní owó láti ra aṣọ lọ́wọ́ Lizzy, kò ní rẹ́rìn sí ìbàjẹ́ Lizzy Anjorin because ẹni yẹn ti rí bí Lizzy Anjorin ṣe ń ṣiṣẹ́ takuntakun. Ẹni yẹn ti rí bí Lizzy Anjorin ṣe wà restless.
ẹ gbọ́ mi ẹni tí ó gbé sórí wípé òun ò ní èèyàn bó ṣe máa ṣiṣẹ́ yàtọ̀ sẹ́ni tó lọ káyámátá ó yàtọ̀ sí ẹni tó sín òbò ẹ lè rẹ́ni tó sín òbò àbí tó ń lo oògùn kan fún ọ̀rọ̀ ọkùnrin kó wá máa ṣiṣẹ́ bíi machine. Is it possible? Tó bá ní ọgbọ́n àti lo oògùn kan sára gẹ́gẹ́ bí obìnrin pé òun ló máa gbowó wá iṣẹ́ alẹ́ ló máa ṣe. You will be moving from one bed to another. Ṣùgbọ́n irú àwa yìí a ti rí pé a ní èèyàn àtẹpámọ́ṣẹ́. Lizzy Anjorin mo máa ń ṣiṣẹ́ bíi machine ni mi ò kì í sùn. Àwọn customer mi mọ̀ mí. Àwọn customer tó ti ń rajà lọ ni o. Tó bá ti sound bí ẹni tó fẹ́ bá mi rajà àbò ti deposit owó lẹ̀ fún mi pé ó fẹ́ ralẹ̀. Ìjọ tó bá ti kó jẹ́ 1,000 naira ló deposit fún mi gẹ́gẹ́ bí owó lẹ̀. Call me 2 a.m. I will be available. Call me 3 a.m. I will be available. Do you know numbers of hours? Number of hours tí mo ń lò lórí phone pẹ̀lú customer. Tí n bá ṣí ojú òpó sílẹ̀ ńsìn yìí ẹ rí pé àwọn èèyàn ní jẹ́ ká ṣe show. Àwọn tó fẹ́ ra lẹ̀ ti pọ̀ jù. Àwọn tó fẹ́ ra cream, àwọn tó fẹ́ ra aṣọ lọ́dọ̀ Lizzy Anjorin, àwọn kan fẹ́ ṣe party ní December ó fẹ́ ṣe ìyàwó. Mo máa rò aṣọ wo ni mo fẹ́ rán fún wọn. Ṣé mo tẹ́ bá fẹ́ ṣe ìgbéyàwó ṣé mo iye tán fi ń ṣaṣọ lọ́dọ̀ mi ṣá. Ẹ mọ iye tán fi ń ṣaṣọ lọ́dọ̀ mi. Kò sí nǹkan tí mi ti gbọ́ rí lórí social media yìí. Ẹlòmíà ní Lizzy Anjorin marry torí àwọn kan marry èmi Lizzy Anjorin. Mo marry kempire mi lè bá tóbi ni. Mo marry nítorí pé iṣẹ́ ti pọ̀ jù. Mo dẹ̀ ní ìdẹ́n tó wà hard working bí tèmi. Tóun náà ṣe dáadáa láyé ara ẹ̀. Torí ẹ̀ mo ṣe marry. Tí n bá máa marry torí èèyàn kan, mi ò ní marry nítorí pé àwọn colleagues mi marry. Màá marry torí àwọn tó wá ránṣọ ìgbéyàwó lọ́dọ̀ mi. In a week, mo máa ní oníyàwó, máa ṣaṣọ fún oníyàwó mi 4, 4. Ọjọ́ tá bá ní client rárá per week 3. Kó tó di pé coronavirus ṣẹlẹ̀, mo máa ní oníyàwó 14 in a week. A máa ní 10. Àwọn ọmọ tó ń bá mi stone, eré burúkú, ó yẹ bá mi ṣe lé, ó yẹ ṣe lé, ó yẹ ṣe lé, wọ́n gbọ́dọ̀ gbaṣọ yìí. Àtúrọ́pò ńbẹ̀, ẹ já lọ store de lé. Níbo láyé náà ti wà? Mi ò marry torí àwọn yẹn. Àwọn tó bá wá ṣèyàwó, àwọn tó fẹ́ ṣèyàwó tó wá ránṣọ lọ́dọ̀ mi. Wọ́n tún mú àwọn family wọn àbọ̀rẹ́ wọn mi wá tí ò tí marry. Tán jẹ́ fine boy, tán jẹ́ olówó, mi ò marry àwọn yẹn. Màá wá marry torí pé colleagues mi kan àbí torí ọ̀rẹ́ mi àbí ẹbí mi àbí ará mi kan marry. Mi ò marry ní upper year. Mi ò marry ní kíní mo wá ẹbẹ̀ lọ́wọ́ ẹn tó bá ń bá Àríkẹ́ sọ̀rọ̀ kan béèrè lọ́wọ́ Àríkẹ́. Mo máa ń bẹ àwọn Àríkẹ́ ni kán wá bá mi travel kán wá lọ rajà wá. Àwọn ọmọọṣẹ́ mi máa ń sá ni. Òun ló fi jẹ́ pé tó bá wá ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy Anjorin first thing tí mo kọ́ máa get international passport ni torí traveling máa ń sú mi. Kí coronavirus tó ṣẹlẹ̀ o kó tó di pé lockdown wà kò sí party àbí nǹkan kan. Mo lè dé ní Monday kí customer mi tún dé alájà ẹjọ́ shoe and bag ló máa báṣọ yẹn mu. I have to go and get bóyá lace ni mo fẹ́ store do. I have to go and get the shoe and bag. Lórí ìrìn inú atẹ́gùn ni mo máa ń gbé inú afẹ́fẹ́ ni mo ń gbé nínú plane. Mama bẹ dọ́tà mi gbà mí ò dẹ̀ jọ́ ò dẹ̀ wá bá mi lọ. Àwọn agent tó ń bá mi ṣiṣẹ́ mọ ọ̀rọ̀ yìí. Àwọn agent tó ń bá mi ṣiṣẹ́ wọ́n lè testify sọ̀rọ̀ yìí. Má bẹ àwọn ọmọọṣẹ́ mi ni. Àríkẹ́ òde wa l'Àríkẹ́ ní mọ́mì mọ̀ kan ẹ jẹ́ kí eléyìí lọ wọ́n máa ń ti travelling síra wọn ni níbi tá busy dé alhamdulillah. Alhamdulillah adúpẹ́. Ilẹ̀ tí mo tún wá ń tà ń sìn customer mi wà tó jẹ́ pé tó bá sanwó ẹ̀ tán bí èèyàn 3 4 lè sanwó tán àtẹ̀gò. Àwọn family wọn lè fẹ́ wá inspect. Even táwọn family wọn ò bá wá inspect ilẹ̀. Èmi fúnra mi fẹ́ ṣe fídíò ibi tí mo ń bá wọn ṣe lọ. Ẹ kàn imagine kéèyàn ní bóyá bí building 3 4 tó ń ṣe lọ àtẹ̀gò even ordinary fence. Ó dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ wọn. Ó ti níye bag of cement tá máa fi ṣe
fence ẹyọ kankan tó bá dẹ̀ kúrò ńbẹ̀ for 1 minute àwọn meriwo wọ́n ti mọ̀ bóyá máa jíyọ síra wọn ó dẹ̀ ti níye tó gbà ó ti níye tó gbà ibo mi wà tó jẹ́ pé because tó bá pè àwọn tó máa ń báyàn ṣe survey àwọn surveyors tó bá gbé wọn dórí ilẹ̀ ńgbà míì wọ́n máa lias pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ ilẹ̀ tí ò ju 3 plot lọ wọ́n máa sọ fún ẹ pé 4 plot ni tó bá ra lẹ̀ yẹn tán wàá discover pé lẹ́yìn ò ju 3 plot lọ so therefore èmi àti ọkọ mi tí surveyor bá ti wọnlẹ̀ àwa náà máa wọnlẹ̀ ẹ mọye ìgbà tẹ́jọ́ ti lé wa ẹ mọye ìgbà tá ti bọ́ sínú kíní ìjà lọ soldier hands nínú gbó èèyàn kan tí ò lọ sí school kò kọ́ṣẹ́ kò kàwé kò níṣẹ́ lọ́wọ́ kò ṣe nǹkan kan ó wá dé ó ní èèyàn tó ń ṣiṣẹ́ lù ẹ̀ kúkú pàkì àwọn fámìlì ẹ̀ lọ fẹ́ nìyẹn kó dẹ̀ máa fún ẹ sálárì ẹni tó bá wo owó náírà bet mo ti fi story yìí mo ti fi ṣe fíìmù rí mo jẹ́ èèyàn kan tó jẹ́ wípé Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀ gan bẹ́ẹ̀ mọ̀ mí ni kéèyàn survive ní Nàìjíríà kéèyàn lè róúnjẹ mẹ́ta jẹ mọ̀ mí ni mọ̀ mí ni kéèyàn determine pé òun fẹ́ ṣiṣẹ́ mo fẹ́ jẹ́yàn social media to me social media has favored me in so many ways to me social media has helped me social media has blessed me I'm talking about me I'm not talking about anybody I'm making money on social media so I should expect worst from social media. People see how beautiful Lizzy Anjorin is on social media. So, we shall have some people to ma fẹ́ paint any black. But àtẹni tó gbé social media, àtẹni tó lo platform fi ma castigate or láti bully or láti destroy Lizzy Anjorin. Àtòun àti number of people tí wọ́n wò àfi ká gbàdúrà fún wọn k'Ọlọ́run dáríjì wọn. Nítorí pé jẹ́ kí àwọn ọ̀dọ́ realize wípé èèyàn máa ṣiṣẹ́ un ten paint fún àwọn ọ̀dọ́ ni wípé àwọn tó ń ṣe dáadáa yìí oògùn owó náà ṣe àwọn obìnrin tó ń ṣe dáadáa yìí wọ́n sí òbò ní wọ́n lo káyámátá so báwo lẹ ṣe fẹ́ kí àwọn ọ̀dọ́ dìde kí wọ́n ṣiṣẹ́ táwọn náà bá ti dàgbà káyámátá náà máa lé bọ́n ṣe máa sí òbò náà máa lé torí picture tẹ paint fún wọn nìyẹn tẹ bá ti rí ẹni tó ṣe dread un tẹ máa jẹ́ kó yé àwọn ọ̀dọ́ ni pé yahoo ni ẹ wá ń complain pé àwọn èèyàn ń gé orí èèyàn wọ́n máa gé orí èèyàn nítorí pé àwọn tó ń ṣe dáadáa picture tẹ paint fún public tẹ fi platform yìí paint fún public ni wípé wọ́n ṣoògùn owó ni tẹ bá tẹ ṣe show tó ẹ pé èèyàn 4,000 ló wò tẹ sọ pé Lizzy Anjorin ṣoògùn owó bẹ ṣe ń pa chat yẹn 3,000 4,000 yẹn gbọ́dọ̀ lọ wá bóyá máa pààyàn lọ ṣoògùn owó tẹ́ bá sọ pé Lizzy Anjorin ó ń gbé cocaine o tẹ́ bá ṣe ń parí chat yẹn tó ẹ pé èèyàn 3,000 ló wò èèyàn 2,900 ló máa wá bó ṣe máa gbé cocaine and that is why wọ́n máa mú wọn kalẹ̀ wọ́n máa pa wọ́n tó bá yẹ pé picture tẹ́ ń paint ni pé Lizzy Anjorin o ẹ jẹ́ ká celebrate èèyàn wa celebrity wa onítíátà tó ń ṣiṣẹ́ déédéé ó dẹ̀ tẹpá mọ́ṣẹ́ ó ń ránṣọ ó ń ṣe cream ó ń talẹ̀ ó ń talé ó dẹ̀ lọ sí school tó pé nǹkan tẹ picture or picture tẹ project sí society nìyẹn ẹ rí pé àwọn ọ̀dọ́ máa lọ sí school ẹ rí pé àwọn ọ̀dọ́ máa lọ sí school nítorí pé ẹni iṣẹ́ tó bá fẹ́ ṣe láyé gone are the days tí àwọn dádì wa kan àwọn ẹ̀gbọ́n wa kan àwọn bàbá wa kan wọ́n make ẹ̀ wọn ò dẹ̀ lọ sí school Nigeria of today because we have numbers of graduates we have numbers of graduates tó pọ̀ tí wọ́n ríṣẹ́ torí bẹ́ẹ̀ in the next 10 years ó ṣeéṣe ká má ní doctors mọ́ ó ṣeéṣe ká má ní àwọn engineer mọ́ ó ṣeéṣe ká má ní lawyers mọ́ ó ṣeéṣe ká bẹ̀rẹ̀ sí ní pàdánù àwọn nǹkan tó jẹ́ pé ìwé la gbọ́dọ̀ fi ṣe because the picture you are painting to the society is anybody tó bá ti ń ṣe dáadáa oògùn owó ni wọ́n ṣe. So you are not destroying me. You just use my name
my name as a weapon to destroy the society. That is all you're doing. You can't break me. You can't pull me down. Because nítorí irú yín tó bá jẹ́ pé nǹkan mẹ́wàá ni mo ní, bẹ́ ṣe ń ṣe show fún mi yẹn, mo ń sáré. I'm working harder láti jẹ́ kó di 100. Because the only thing tó máa jẹ́ kéèyàn remain is success. The only thing, the only weapon, the sharp weapon that you can use for haters. I mean, a very sharp object that is faster than gun to kill haters is success. Success. Tí ẹlòmíì bá gbọ́ pé ó ṣe oríire, gallon ẹ̀jẹ̀ tó máa ń tán lára ẹ̀, ẹlòmíì ò kí lè survive ẹ̀. Ẹlòmíì torí ọ̀rọ̀ lọ́rọ̀ ló ṣe ní BP. Kì í ṣe torí ọ̀rọ̀ rẹ̀. Ìtorí ọ̀rọ̀ lọ́rọ̀. So, ẹni tó lọ wò, ẹni funny enough, that was a day mo bá blogger kan sọ̀rọ̀. Mo ní why tó ṣe kọrú nǹkan bá èmi gan kọ́ ló kọ nǹkan nípa ẹ̀, ó kọ́ nípa èèyàn. Ó ní Liz, ó ní gbàgbé ẹ̀, ó ní nǹkan táwọn èèyàn fẹ́ kà nìyẹn, tá bá kọ scandal, wọn ò ní kà, wọn ò ní view ẹ̀. Ó ní ìwọ náà wò sí jẹ́ kí n sọ pé ó ra lé ó ra mọ́tò. They won't come. Ó ní bọ̀ tó fẹ́ kà pé Lizzy Anjorin ó ṣe gbé ṣàwo because nínú brain wọn wọ́n rò wípé báwo lè èèyàn ṣe lè lówó, báwo ni èèyàn ṣe lè jẹ́yàn. Mommy mi daddy mi wearing good wig, using soyoyo, wearing good clothes from Lizzy Anjorin can make you look like a rich person. Ẹ̀yin tẹ́ ń judge àwọn èèyàn, ẹ̀yin bloggers tẹ́ ń wò pé tí bá ti play VN eléyìí àwọn lọ kú ni o, ilé àwọn máa túká ni. Ẹ ti gbàgbé nǹkan kan pé oníkálùkù ló ní nǹkan tó ń nọ́ọ̀sì lábẹ́ ilé ẹ̀. Ẹ ti gbàgbé pé oníkálùkù ló ń sáré bó ṣe máa jẹ́yàn. Ẹ ti gbàgbé pé oníkálùkù ló ń sáré kí àwọn ọmọ òun má bi òun pé dádì mi mọ́mì mi nígbà táwọn ẹgbẹ́ yín fi àárọ̀ ọjọ́ ṣiṣẹ́ kí lẹ̀yin ṣe. Ṣó máa sọ fún wọn pé blogger ló ń ṣe, òun blog wà ní blogging ló ń ṣe. Àbó máa sọ fún wọn pé mo lọ ń wo ibi tán ti ń sọ̀rọ̀ Lizzy Anjorin ni. Ọ̀rọ̀ tó jẹ́ pé tán bá sọ̀rọ̀ Lizzy Anjorin tán, ibi tẹ́ ti lọ wò yẹn, bẹ́ ṣe wò tán, ó ti níye tẹ́ni yẹn fẹ́ gbà lọ́wọ́ YouTube àti Facebook. But ìwọ tó lọ wò, tó calling sórí ẹ̀, tó ń pọ̀ ìbínú ẹ̀, tó ń ṣépè, tó ń ṣe, kò sẹ́ni tó máa fún ẹ ní nǹkan kan. Wàá tún wá sí platform mi, wàá wá ní pé ẹjọ́ mà mo need help yín. Help báwo? Ṣẹ̀ṣà ìmọ̀ pé owó tó yẹ kí n fi help yẹn, blogger kan ṣe rán mi létí ni pé mo gbọ́dọ̀ ṣe oríire. So I need to save the money. I need to save the money. That is why some people don't open their doors anymore. I've told you this. Mo fẹ́ gbé Florida lọ sí 10 states l'America. Àwọn èèyàn ló ń ṣe fún mi, èmi kọ́. Tó bá jẹ́ pé nígbà kan ni, tó bá fẹ́ lọ fún mi ní award. Anybody tí n bá rí, even kó wá rajà ní shop mi, máa sọ pé ṣé ti travel di mà rárá, ṣé ti lè, okay, ó yá ẹ fún mi ní passport yín. Ṣé máa lọ sí ìlú báyìí, ó yẹ ẹ tẹ̀lé mi lẹ já lọ gba award. Ẹlòmíì gan máa gba visa kò ní rówó ṣe ticket later. Àwa lè sọ pé okay, ẹ jẹ́ ká support yẹn gbà bẹ́ẹ̀. Nígbà tán ni wọ́n gbé Florida lọ sí 10 states yìí. Àwọn èèyàn ti pè, alájà báwo ni, bákan náà ni kò sí báyìí fẹ́ ṣe mọ́. Because mo ti gbọ́n nísìn. Mo ti gbọ́n nísìn. Tó ẹ gbégbà kan ni mo ṣe lè pa, let me pick people, maybe 10 people or 20 people randomly. Kájọ rìnrìn yẹn. Ìwọ tó wò mí, ó lè jẹ́wọ́ ó wà láàrin wọn. Ó lè jẹ́wọ́ ló jẹ́ fẹ́ jàǹfààní ẹ̀. Lára àwọn tó lọ ń wo, tó lọ ń sọ nǹkan tó ń sọ níbi tán ti ń sọ, ó lè jẹ́wọ́ ló fẹ́ jàǹfààní ẹ̀. But nísìnyìí, ẹ ti jẹ́ kó, meanwhile, tí n bá sọ pé okay, ẹ jẹ́ ká lọ o. Àwọn kọ̀ọ̀kan, àwọn owó kan náà wà tèmi náà máa sọ pé yẹ ẹgbà, ẹ fi kúnlẹ̀, ẹgbà, ẹ fi kúnlẹ̀, ẹgbà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Kò sí yẹn mọ́, nísìnyí ó ti di kọ́lọ́múdọ́mù yẹ ẹgbẹ́. So in other way round, social media has helped me to save. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mi kún kọ́ rẹ̀ wọ́n ní mo ní gbéraga. Ṣé kò pay mi ju sí finish lọ? Ẹ kò imagine tó bá jẹ́ pé èèyàn kan wà tó jọ́rẹ́ mi tímọ́tímọ́ tó wá kó original receipt kalẹ̀ nípa mi. Ẹ mọ̀ pé màá ti bẹ́ síta, màá fẹ́ defend gbogbo rọ́ tán pa mọ́ mi.
Bon torí pé gbogbo nǹkan tó ń sọ irọ́ ni, ẹ rí pé kò move mi. Mi ìdẹ̀wò ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé mo wo numbers of people tó ń wò. Mo rí pé wọ́n jẹ́ nǹkan kan, wọ́n tó nǹkan kan nínú ayé, wọ́n kéré gan nínú ayé. Kò tiẹ̀ sálàfo wọn nínú ayé. And the more tí àwọn kan come slowly. The more ẹ wọ́n sì yìí nígbà táwọn kan sọ pé ha ó ṣe báyìí, Lizzy Anjorin ṣe léyìí, Lizzy Anjorin ṣe tọ̀hún, Lawal ṣe léyìí, Lawal wà náà tó kówó Nàìjíríà jẹ. Ṣé Lawal wà nù àbí Lizzy Anjorin ó wà náà tí wọ́n pa àwọn èèyàn nínú àwọn ilẹ̀ Haúsá lọ́hùn. Mo kówó jẹ, ṣé mo fàdíyà? Kí ni mo ṣe? Lẹ́yìn jẹ́jẹ́ mi ni mò ń lọ, mò ń tajà mi, mò ń jó, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Wọ́n náà ń dígí past mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ gbọ́ ni, wọ́n náà dígí past, wọ́n dígí present. Àbí bẹ́ẹ̀ kọ́? Bọ́n tẹ̀ ṣe ń dígí ẹ̀, àwọn kọ́sọ́mà wá wọ́n ń ralẹ̀, wọ́n ń rà para, owó ń wà àkáǹtì mi. Kò sí nǹkan tó dùn tó kọ́ta fẹ́ ṣèkà fún ẹ. Haters kó fẹ́ ṣèkà fún ẹ, kó dẹ̀ máa di owó fún ẹ. Ilá alásèpọ̀ ni ó dùn tó. Èmi tí mo gbọ́ pé mo lóyún, tí n bá bímọ, mo ní láti tètè keep shape, tí mo ti plan. Mo bímọ tán, mo bẹ̀rẹ̀ sí ní kíní tí mo sọ fún yẹn, mo bẹ̀rẹ̀ sí ní lò. Ẹ rí pé kùn ti wálẹ̀, gbogbo ẹ̀ ti wálẹ̀. Mo ti slim down gan. With time sí ntọ́mọ Ìbàdàn bá parí ọyàn, màá tún ṣe kíni, màá tún rú bọ́ọ̀sì padà níwọ̀nba, màá bẹ̀rẹ̀ gbogbo ijó mi. Is a plan. Ngbà tèmi ń plan, ìwọ lọ jókòó ni. O mú hammer, o mú shizu, o gbé dígà, olóhùn dígì past Lizzy. Ọlọ́run á fún yín dígì o. Ọlọ́run àtàwọn tó ń pè sórí ẹ̀, Ọlọ́run á fún gbogbo yín dígì o. Ọlọ́run á bá mi dáríjì gbogbo yín o. Torí ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ need. Past ní 2021. This is 2021. Èèyàn kan tó ti marry ní 2008. Tó ti bímọ, tó ti ní life ẹ̀, tó ti ní family ẹ̀. Ó wá jáde ní 2021. Irú ẹni tó sọ pé wọ́n lògo òun yẹn, téèyàn bá ríru bọ̀dá yẹn, tán kúkú gbọ́ṣẹ́ lé lórí. Tó bá ìpọ̀ṣẹ́ ń ṣiṣẹ́. Èmi sọ fún yín, ẹ má waste orí olórí, ẹ má waste ẹ̀dọ̀ ẹlẹ́dọ̀, ẹ má pa innocent people. Iṣẹ́ lògùn ṣẹ́. There is nothing like ritual. Money ritual is a fake. Carrying cocaine is a fake. Àwọn tí wọ́n gbé, they give them peanuts. À ń rí gbogbo ẹ̀ lórí social media. Ẹ tó bá tẹ̀ máa sọ pé gbé cocaine, á jẹ́ ń tó mutí, mi mu sìgá. Àbí ẹ pàdé mi club rí, anybody tó bá pàdé mi club kó jáde. Bó bá pàdé mi anywhere, aṣọ mi ni mò ń gbé kiri lóru. Aṣọ tí mo fẹ́ tà ni mò ń gbé kiri lóru. Mi mu sìgá. Ṣé mo gbọ́dọ̀ tún mú mọ́ tara mi yìí? Kò ẹ wò, ó máa bad gan. Àìfàìmọ̀ pé kó olú ẹ máa ranjú wọn báyìí ni. Ṣé mo gbọ́dọ̀ mu sìgá mọ́ tara mi, àbí kí n mu gbó, àbí kí n mu ọtí mọ́ tara mi yìí? Mi ò lè mu sí mọ́ tara mi. It's a lie. Àwọn first timer, àwọn innocent people ni wọ́n lé ọ. Bóyá ó dé airport to Nigeria rí, ó dé airport to Saudi rí, ó dé airport to Dubai rí, ó dé airport to America rí. Gbogbo bó ṣe ń kọjá ni wọ́n scan gbogbo life ẹ. So ibo ló fẹ́ gbé sí? Má listen sí nǹkan tó ń sọ online. Don't listen to them. They are life destroyers. They are deceiving the public. They are deceiving the innocent ones. Tó ṣe ń bọ̀. I, Lizzy Anjorin, can tell you authoritatively that iṣẹ́ lóògùn ṣẹ́. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń lówó lọ́wọ́. Iṣẹ́ la fi ń dẹni gíga.
tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé bí ọ̀rẹ́ là ń rí tí a kò bá rẹ́ni fẹ̀yìntì àtẹramọ́ṣẹ́ ẹni tí a kò bá rẹ́ni gbọ́kànlé bí ọ̀lẹ là ń rí ibẹ̀ yẹn ló ti ní ìdí èèyàn láti gòkè láyé. You need someone. Tá a bá rẹ́ni bálà ọ̀nà la máa le. Tí a bá ti réèyàn bálà láyé ọ̀nà là ó máa ń le. You need someone to pick you up. You need someone to carry you. When you meet rich people in the society, do not get attached to them because you need cash from them. There are times it might be advice, it might be connections, and it might be cash. You need someone to ride on, especially if you come from nothing like Lizzy Anjorin. Wọ́n náà ń dìgì mi, àwọn wo ló sọ̀rọ̀? Àwọn tó sọ̀rọ̀ nígbà tán sọ̀rọ̀ tán, wọ́n tún dáwó fún wọn ni. Irú àwọn èèyàn tó sọ̀rọ̀ Lizzy Anjorin ni. Ṣé Dangote lè sọ̀rọ̀ mi? Ṣé ń rí èèyàn gidi kan tó jẹ́ èèyàn dáadáa kó sọ̀rọ̀ mi pé Lizzy ṣe kà fóun? Torí pé tèmi bá rí àwọn èèyàn gidi láwùjọ, bọ́n ṣe ní ṣubú, eré ni. Mo dẹ̀ ti sọ fún yín rí pé owó tó ní lákàùntì kò ń ṣe èèyàn. Tó bá ní wọ́n kọ́bọ̀, try kó jẹ́ èèyàn ní èèyàn as in how can I put mi mo lè put ẹ fún yín tó bá ní wọ́n kọ́bọ̀ tó bá ra wọn tó ń ṣe dáadáa sí wọn. That is when you can make it in life. God will not come from heaven to help you. God will not come from heaven to help you. Lizzy Anjorin, recently, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti bá wáṣẹ́ ni mo ti bá wówó. Wọ́n máa lọ wo show mi, wọ́n gba recharge card 200 naira. Wọ́n wo show mi, wọ́n gbó lọ́wọ́ Google àti YouTube. Orúkọ mi náà fi ń jáwó. Kàn ṣe show kan máa forúkọ mi sí, kò sẹ́ni tó máa wò wọ́n. Mo mọ̀ pọ́nà oúnjẹ tí wọ́n nìyẹn. Èmi ò tí ní já wọ́n sìn, ẹ jẹ́ kán ṣe tán, tán bá ṣe tán. Èmi á gbé receipt wá fún yín. Ẹ mọ̀ pé I will always come with receipt. I will always come with receipt. Ẹ mọ̀ mí. The boldest fúnra ẹ̀. The boldest fúnra ẹ̀. Tó bá ti ní inú mímọ́, ó ti wà okay. Tó bá ti ṣe dáadáa, ó ti wà okay. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sẹ́ni tó ralẹ̀ tó ní Lizzy ò talẹ̀ fún mi o. Alhamdulillah. Mo dúpẹ́ kò sẹ́ni tó ralẹ̀ tó ní Lizzy sọ fún mi pé ìwé lẹ̀ yìí kò Lizzy sọ pé lẹ̀ yìí níwèé o. Mo wá ra tán o kò wá níwèé. Alhamdulillah Rabbil Alamin. Ìyẹn ni pé iṣẹ́ ọwọ́ èèyàn tó bá ti ní inú mímọ́ ìtorí ẹni gbogbo èyí tẹ́ ń ralẹ̀. Tẹ́ ẹ bá ti ralẹ̀ lọ́dọ̀ Lizzy Anjorin Ọ̀yọ́ lẹ́wà. Ó fẹ́ ṣe party. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn customer mi tó bá fẹ́ ṣe party tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi ló ti ṣe aṣọ. Souvenir tá máa kó wá. A máa ń sọ̀rọ̀ àwọn èèyàn ni. Àwọn tó máa ń ránṣọ lọ́dọ̀ mi máa sọ fún ẹni pé tó bá ń tijú máa wá ránṣọ lọ́dọ̀ mi. Bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn mi kọ́ mo dára mi bẹ́ẹ̀. Bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn. Màmá mi ò kí ń kun powder. Ọlọ́run dẹ̀ ti ṣe mí lóní pépérépé ọmọ ègún ni mi Badagry mo ti wá. Bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn. Ọlọ́run ti mọ̀ pé ọ̀nà ọ̀la mi ibi pépérépé yìí ló ti wá. Ọ̀nà ọ̀la mi kí n máa wọṣọ ni. Ọ̀nà ọ̀la mi kí n máa lọ sóyòyò kí n máa fine. Ọ̀nà ọ̀la tèmi nìyẹn. Ọ̀nà ọ̀la mi kí n lọ́yàyà. Kí n attend sáwọn customer mi. Kí mú wọn bí ọmọ ìyá bí ọmọ bàbá. Mo ti rìn jìnnà nínú business ju nǹkan táwọn èèyàn kan ṣe lọ. Tí àwa bá gba aṣọ pé a fẹ́ ṣaṣọ fún customer, àwa tún máa ń fi àwẹ̀ àtàdúrà ràn wọ́n lọ́wọ́ kọjọ́ nǹkan wọn kó tún ṣeéṣe, kó tún lárinrin. Àwọn obìnrin
tí ọkọ wọn ò wálé mọ́ àwa máa repackage wọn àárín launch wọn ọkọ wọn máa bẹ̀rù no máa tremble ni torí tóbìnrin ò bá múra dáadáa bó tó bá múra dáadáa ǹjẹ́ mọ̀ pé nípasẹ̀ social media ọ̀pọ̀lọpọ̀ ti sọ ọkọ nù nípasẹ̀ social media ẹlòmíì wà ọ̀rọ̀ lọ́rọ̀ ló lọ dá sí lọ bú celebrity kan bóyá yẹn fún jẹ padà ọkọ tó dẹ̀ fẹ́ gbé lọ sí itri mo ní bọ̀dá kan ó fẹ́ léjì kan wọ́n fẹ́ mú déètì ọkọ lòun ò ṣe mọ́ wọ́n sọ fún mi bá pé bọ̀dá ní pé òun ni tó lọ ń dá sọ̀rọ̀ wọn ní Facebook bí ṣe tó ń fẹ́ nìyẹn ṣe rí social media tẹ́ bá mọ̀ signal tó ti send to society. Number one, a lot of single parents tendency wà kí chances àti marry wọn kó slim. A lot of young girls tendency àti marry wọn ó slim. A lot of ladies tí kò ṣe dáadáa mọ́ ní society tendency àti marry wọn ó slim. A lot of people tó need ìrànlọ́wọ́ chances kó rẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́ ó ti slim. Social media ló sọ di bẹ́ẹ̀ mi kọ́ o Buhari dẹ̀ kọ́ o. Buhari kọ́. Buhari kọ́ Lizzy Anjorin kọ́. Bá ṣe package ara wa ni kọ́ta ṣe ni. So therefore, social media is not evil. Social media is most sweetest thing. Nígbà kan késẹ̀tì là ń lò, nígbà kan a máa ń lẹ̀ poster, nígbà tí Governor Fashola débẹ̀, wọ́n ní ká máa lẹ̀ poster mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, social media dédé, everybody ń showcase talent here. Imagine, mo ń ta cream. Wọ́n dẹ̀ lọ wọ́n dìgì mi, wọ́n ṣe ìbàjẹ́ mi, wọ́n dẹ̀ ń polówó cream ẹlòmíì ń bẹ̀. Ẹni yẹn dẹ̀ mọ̀. Ẹ ti rí bí social media ṣe ń divide wa. Ẹ ti rí bó ṣe ń ṣẹlẹ̀. Ìwọ tó lọ ń promote mi tó ti ń bá èèyàn jẹ́, tó ti ń ṣèkà fún yàn. Ṣé kò lẹ́tìkẹ́? Ó lẹ́tìkẹ́ because wọ́n ní láti mú orúkọ Lizzy Anjorin wá. Torí mi ò ń kọ́ rẹ̀. Jẹ́jẹ́ mi ni máa ń lọ lé minder ni mí, wọ́n máa mọ̀pò, òun ni mí. Wọ́n máa mọ̀pò, òun ni mí. Mo rán lọ nílọ mi, iṣẹ́ mi ni mo dojúmọ́, ni mo dojúkọ. Gbogbo àwọn tó tiẹ̀ àtẹni tó lọ sponsor o, àtẹni tí ó ń gbé sórí wa o, àtàwọn tó ń kọlù sórí ìlà o, èèyàn mẹ́ta ni wọ́n. Ìkíní, ẹni tó ti help rí. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó nídìí help ẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó fẹ́ súnmọ́ ẹ tí ò rí ẹ súnmọ́. Àwọn mẹ́ta tó ń sọ̀rọ̀ nìyẹn. Àwọn mẹ́ta tó ń sọ̀rọ̀ nìyẹn. Ìkíní, àwọn tó ti help rí, tó believe kó yẹ kó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó fẹ́ súnmọ́ ẹ. They want to know you. They want to be like you. Tó bá dẹ̀ ti ráyè, wọ́n ló ní ìgbéraga. Kéèyàn wá ní ìgbéraga, ṣé kò dájú sí finish lọ. Sí finish ló worst jù. It's better kó stay, kó pè é ló ní ìgbéraga, ju kó kóyàn mọ́ra kán sí ẹ finish because sí finish can kill finish. See finish can actually kill finish. Stay on your lane. Tó bá lè ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ gbéṣẹ́ lẹ̀. Tó bá rí blog tó ti ń sọ̀rọ̀ Lizzy, tí recharge card 200 na bá máa yọ, lọ bẹ̀ kó bá wọn dá sí. Ègún yẹn move mi. Last time tí mo pa account manager mi, 1000 yọ nínú account mi. The only thing tó lè bí mi nínú jù láyé àwọn kọ́kọ́ tó ti ṣẹlẹ̀ recently and send owó tí kò l'account mi kò dẹ̀ débi tó ń lọ irú àwọn yẹn ló lè bí mi nínú tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn báǹkì yẹn wá hate ara wọn àwọn kan tó máa ń bí mi nínú nìyẹn. When you tamper with my money, my business, you cannot tamper with my business. My brand, you cannot tamper with my brand. Because
my image, my physique, my brain, wisdom, knowledge, and understanding can never destroy my business. I have my customers. Mo ní àwọn old customers. Mo dẹ̀ ti ní àwọn new customers báyìí lọ́wọ́ báyìí. Tó jẹ́ pé ibi tó ti ń ṣèbàjẹ́ yẹn ni wọ́n ti ń wá bá mi rajà. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Because ibi tó ti ń ṣèbàjẹ́ yẹn, ẹlòmíràn pa, I want to know the person. A dẹ̀ wá sí page pa lady yìí ń talẹ̀. Lady yìí ń ta gold, lady yìí ń ta lé, lady yìí ń ta aṣọ, lady yìí ń ta cream. And they are buying. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ní ìdí arógbogbògo jẹ́ fún ògo tiẹ̀ láti lè dán, because tí kò bá sí arógbogbògo jẹ́ ó ní ṣu shine ògo ẹ̀. Ó ṣeé ṣe kógo yẹn rotten or kó wà dusty. Ó ní ìdí àwọn arógbogbògo jẹ́ kó lè clean ògo ẹ̀, kó lè bu òróró sórí ògo ẹ̀, kó lè shine ní ẹ̀ dáadáa. Tí kò bá sí àwọn arógbogbògo jẹ́, ojú kan ló máa jókòó sí bí omi adágún. Nígbà tí wọ́n sọ pé ń dig, ẹ gbọ́ mi, bọ́n ṣe ń dig yẹn, kí lè mọ̀ táwa ń ṣe? Àwa ń sún, torí bọ́n ń dig bọ́ yẹn kò gbọ́dọ̀ kàn wá lára. Wọn ò gbọ́dọ̀ sún mọ́ wa, so àwa gan mú eré síwájú pẹ̀lú kíni? With success. Mine is within them because it's not all over the world. No. Òyìnbó gbọ́ nǹkan tẹ́ ń sọ, Ìgbò gbọ́ nǹkan tẹ́ ń sọ, Hausa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Most àwọn customer mi, Hausa ni wọ́n. Most àwọn customer mi, Ìgbò ni wọ́n. Fóònù tí mo fi ń chat yìí ni, tí ó bá sí fóònù tí mo fi ń chat yìí ni, n bá fi nǹkan kan hàn yín. Nígbà tí mo bímọ, ọ̀rẹ́ mi kan Ìgbò ni, ọkọ fún mi $10,000, ìyàwó fún mi $3,000, ó jẹ́ $13,000 nínú ìdílé kan. Lẹ́yìn tán bẹ̀rẹ̀ dígè. Ìgbà yẹn ní kíni? Àwọn tèmi mọ̀ mí. And this thing tí wọ́n ṣe yìí is within àwọn tó jẹ́ pé nǹkan tán fi ń pàrònú rẹ̀ nìyẹn. Nígbà tí n bá mọ̀ pé tán bá sọ story mi, wọ́n fẹ́ fi béèyàn kan pàrònú rẹ̀ ni. Ẹ jẹ́ kán máa sọ lọ káwọn kan lè máa fi pàrònú rẹ̀. Is allowed. Is allowed. Because orúkọ Lizzy, medicine ni fáwọn tó ní high blood pressure. Orúkọ Lizzy Anjorin, owó oúnjẹ ni fáwọn èèyàn kan tí wọn ò bá forúkọ mi sí, kò sẹ́ni tó máa wò wọ́n. Facebook, YouTube ò ní fún wọn lówó. So let them use my name. Ìtumọ̀ ẹ̀ ni pé mo ń ṣe dáadáa. I'm doing well. Táwọn bá tó bẹ́ẹ̀, ẹ jẹ́ kán lórúkọ ẹlòmíì bí wọ́n máa rí viewers to me. Wọ́n lè rí. So therefore, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Kán ṣe kíni? Kí wọ́n lórúkọ wa. Tí ò bá sórúkọ wo ṣe kan. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé mi láìké bí máa pààyàn. Dig more. I'm your borehole. Dig me more. You will continue digging. And I will continue moving. I will be making it. Àwa ò sùn. Káwa lè sùn. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Kí wọ́n tó wòyàn ṣùṣùn, ìyá mi sọ mí ní ẹ̀gàn mi dògo. Ẹ̀gàn mi dògo. Ṣé ẹ mọ̀ pé orúkọ yẹn ẹ̀gàn gbọ́dọ̀ máa wá kí ògo lè tẹ̀síwájú. Bàbá mi sọ mí ní Yénùkúnmẹ̀. Yénùkúnmẹ̀. Ṣé mọ̀ mí ni ẹ̀? Yénùkúnmẹ̀ means ṣojú ọ̀tá ni mo ṣe máa ṣe rere. Ọ̀tá gbọ́dọ̀ wà kí ìṣe rere tèmi lè máa lọ sí iwájú. Tí kò bá sọ̀tá, ó ṣe ṣe kéèyàn relax. That is why tẹ́ bá rí àwọn tí wọ́n sọ pé àwọn love. Àwọn tó ṣe ṣe kán wà lójú kan bí omi adágún ni. Àwọn tí wọ́n hate ni wọ́n máa ń lọ sí iwájú. Yénùkúnmẹ̀ ṣojú ọ̀tá baby. Orúkọ ọjọ́ mẹ́jọ ni o. Yénùkúnmẹ̀ ṣojú ọ̀tá ní ṣe máa ṣe rere. Kí là ń sọ? Ìwọ tó ń ṣiṣẹ́ ní báǹkì tó ń dìtẹ̀ kó lè ga ni. Ìwọ tó ń tajà tó ń dìtẹ̀ kó lè ga ni.
ìwọ tó ń ṣe bíríkìlà tó ń dìtẹ̀ kó lè ga ni o fẹ́ gba contract wọ́n dìtẹ̀ kó lè ga ni o máa ga nítorí pé Ọlọ́run tèmi tó bá fẹ́ ṣe oore fún mi kò ń ṣe oore committee fún mi o tí Ọlọ́run bá fẹ́ ṣe oore fún mi kò kí ń pè èèyàn síbẹ̀ kò kí ń consult àwọn èèyàn ó máa wá ṣe fún mi á mú lé mi lọ́wọ́ màá dẹ̀ smile màá tún gbé fáyé kó fọ́ haters lórí kò kàn mí. ṣé rí gbogbo nǹkan tó ń ṣe yẹn àwọn tẹ́rù máa bà ní àwọn tó jẹ́ pé Ọlọ́run ṣe máa ń consult àwọn èèyàn kó tó ṣoore fún wọn tọ́lọ́run ò bá ti ń consult anybody kó tó ṣoore fún ẹ relax your mind they are minority. Wọ́n wà ní ìdílé ìyá wọ́n wà ní ìdílé bàbá wọ́n wà láàrin ẹbí wọ́n wà láàrin ọ̀rẹ́. A ní ìyá mi ò dé ìjọra 7up rí ìyá mi ò délé Haúsá rí. Mo ti gbọ́ rí pé Kánò ní ìyá mi ṣe gbá ìyá mi ṣá ìyá mi ṣe kẹ́ẹ̀dẹ̀ máa wò ìyá dáadáa ní ìyá mi o ìyá alálùbáríkà ni kéèyàn tó bí ọmọ kan ṣoṣo láyé àtọ̀run kọ́mọ yẹn tó di báyìí means the woman is doing well means ìyá yẹn nínú tó dáa because ohun tí ìyá àti bàbá mi ṣe sílẹ̀ lèmi ń jẹ tí ìyá mi àti bàbá mi bá ṣe burúkú mi ní dé ibi tí mo dé lè ní. Torí gbogbo nǹkan tí ìyá àti bàbá bá ṣe ọmọ máa kéré ẹ̀ so I give it to my mother. Ìyá dáadáa ni ìyá mi ìyá alálùbáríkà. Ṣé rò pé ó kéré nú ayé ni kéèyàn róúnjẹ mẹ́ta jẹ ẹ rò pé ó kéré nú ayé kéèyàn fine ẹ rò pé ó kéré nú ayé kéèyàn máa talẹ̀ kó máa talé kó máa ṣe dáadáa kò kéré nú ayé o mo máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan o mo ń jẹ mo ń mu mo wà òkè mi ò sí lórí ìdùbúlẹ̀ àìsàn Olúwa mi fi yọ àwọn èèyàn tó ń ṣe lọ́wọ́ o mo fi ń gbógun ẹ̀ ga ni o everything ò lè máa dùn lọ títí láéláé everything ò lè máa dùn lọ títí láéláé you need to face some challenges in life challenge Ìbàdàn ló wà bus stop ni tó bá débẹ̀ ó máa bọ́lẹ̀. Ìyá Florida lẹ́gà ẹ̀bú owó mama Florida kò kéré nú ayé everything in life tó bá ti ń gbádùn tó ti ń ṣe dáadáa tó ti ń ṣoríire àwọn kan ti wà ń bẹ̀ tó gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ polongo ògo ẹ̀ wọ́n ní láti sọ nǹkan burúkú láti help ẹ bẹ́ẹ̀ polongo ògo ẹ̀ because wọ́n mọ̀ pé tán bá bẹ́ẹ̀ sọ pé ó ra ilé ó ra mọ́tò ẹ̀yin gan ò ní í wò wọ́n. Ẹja ni mímì lórí tí mo rò mi kì í ronú. Some people like Lizzy you're strong lórí kíni ṣó jẹ́ business mi ni. Èèyàn ń sọ̀bàjẹ́ ẹni tó ń sọ̀bàjẹ́ business ti ẹ̀ nìyẹn. Ìbàjẹ́ groups and company ló ń open. Ìbàjẹ́ groups and company abatẹnijẹ́ groups and company. Èmi Lizzy Anjorin Paradise Home business ló ní kálukú wá ń ṣe. Èèyàn kan ṣe business ẹ̀ ìbàjẹ́ groups and company ṣe bí bá lè fẹ́ dùn it doesn't move me it doesn't shake me it doesn't shake me a bit. Kó tó lè shake mi ni wípé bóyá ọjà ẹ fẹ́ ra sóyòyò mọ́ àbí ẹ fẹ́ ra lẹ̀ àbí ẹ fẹ́ ra agbá kó tó lè shake mi nìyẹn kò dẹ̀ sí yẹn bẹ̀ ẹ̀ ń rà gbogbo yẹn ń sọ lọ́hùn à ń tàn bí bọ́n ṣe ń ṣe lọ́hùn à ń tàn bí kò move mi. Ẹ rí pé lẹ́yìn tí mo bímọ tán beauty yẹn ti pọ̀ jù Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ ṣé èmi náà fẹ́ máa dágbé beauty yìí mo fẹ́ máa dágbé glory yìí mo fẹ́ máa dágbé àwọn nǹkan tó dáa màá wá expect káwọn kan máa sọ̀rọ̀ wọ́n máa sọ̀rọ̀ náà èmi nìkan kọ́ lọ́lọ́run dálé ayé fún náà àwọn tó ń sọ̀rọ̀ yẹn làwọn tó ń tẹ̀ lórí mọ́lẹ̀ à ń tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀ orí ń dùn wọ́n máa sọ̀rọ̀ wọ́n máa complain when you want to grow in life àárín ọ̀pọ̀ èrò ló wà bó ṣe ń ga yẹn ò ń tẹ àwọn kan lórí mọ́lẹ̀ àwọn tó ń tẹ̀ lórí mọ́lẹ̀ yẹn òun làwọn tí ò ṣe dáadáa tó ẹ they will be ranting. You don't have to look at them. You don't have to check on them. Just leave them and keep moving. Because tó bá wò wọ́n, just deal with them. Deal with them accordingly. Deal pẹ̀lú wọn bó ṣe lè deal pẹ̀lú wọn. But let them rant. Let them talk. Wọ́n wà nínú school náà. Tó bá wà nínú school, the same thing. Tó bá brilliant. Tó bá dúró dáadáa. Wọ́n sọ àwọn kankan tó máa fi bá tiẹ̀ jẹ́. Ó dá pé àwọn èèyàn mọ̀ mí ṣá. Wọ́n náà ṣe background check up ṣe background check up dé primary school tí mo lọ imagine all my life láti primary tí mo ti bẹ̀rẹ̀ ayé mi
I've been a class captain tí mo fi jáde university ẹ lọ bèrè npa mi àwọn background check up Lizzy Anjorin nìyẹn but tó bá gbélé wọn ò ní wò but tó bá gbélé ó ṣeéṣe kó help àwọn ọ̀dọ́ láwùjọ pàápàá jùlọ àwọn ọmọbìnrin mi lè wò pé so woman yìí class captain ni láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ yes láti ẹ jẹ́ ká pé èèyàn bẹ̀rẹ̀ primary 1 ká pé èèyàn bẹ̀rẹ̀ primary 1 tí mo fi jáde university I've been a class captain ọkùnrin ló máa ń deputize mi nígbà tí mo wà polytechnic HOC ni mi class of àwọn lecturer Kọ́láwọlé àwọn lecturer mi they need to inú wọn máa ń dùn ni tó bá pàdé mi ni wọ́n máa ń dùn nígbà tí mo wà lóṣù náà the same thing class rep méjìlá ní àwọn kan ní tàwọn kan àwa náà ní tiwa èmi ní tàwọn tiwa àwọn lecturer mi inú wọn dùn pọ́n rí mi lẹ́ni department mi èmi ni mo gbógo ẹ̀gá mo ń gbórúkọ ẹ̀ kiri they are happy they are praying for me the only yes born to lead born to rule ẹ lọ bèrè dáadáa class láti primary 1 tí mo fi jáde university I've been a class captain head of the class mo tún wá break àwọn barrier kan ní university nígbà tí mo wà ní university mo contest pẹ̀lú àwọn ọkùnrin 9 mo dẹ̀ win mo nà wọ́n hands down òun ni mo fi emerge as honorable wọ SUG ẹ rò pé easy ni àwa mẹ́wàá là ń contest ṣáàjú bẹ́ẹ̀ gan lọ ní department yẹn ní faculty wa mo dẹ̀ win mo nà àwọn ọkùnrin hands down ẹ lọ bèrè tó bá fẹ́ wọ permanent site wàá rí orúkọ mi Lizzy Anjorin ó wà lẹ́nu ọ̀nà dọ́là ó wà bẹ́ẹ̀ wọ́n fi hàn mi ẹgbẹ́ o ẹni ní I'm your classmate can I confirm you are 100% right ẹ ti rẹ́ nìyí ẹ ti rẹ́ nìyí ọdún okay ẹ jẹ́ kí n tag ẹ jẹ́ kí n pin this comment ẹ wọ ẹni yìí ẹ lọ bẹ̀ lọ́wọ́ wọn I've been active I've been like this I've been Lizzy Anjorin láti ayé láti 1990 kòkòrò I've been fighting for people's rights I've been defending women ọmọ ẹyọ kan ṣoṣo ni o obìnrin ni o àtẹ̀yìntọ̀ wọ́n máa ní kó obìnrin jẹ́ deputy níbo tí n bá jẹ́ ọkùnrin ló máa deputize mi ìwà títa ni irin já firin sú ẹ̀wọ̀n jambi òun strong outside but nínú ilé ńkọ́ tó bá bá mi dénú ilé tó bá mọ̀ mí tó bá bá mi dénú ilé wàá mọ̀ pé mi ni mo soft jù ní àgbáyé mo rọ̀ bí ẹ̀kọ́ ni ask from anybody tó mọ̀ mí tí ò ní ṣàbòsí so má mix personality mi níta pẹ̀lú nulé èmi ni mo simple jù láyé mi ìdẹ̀ kí n bínú bọ̀nkan tó bá mú mi bínú tó mú mi bínú ẹni yẹn ti tẹ́ níwájú Ọlọ́run ẹ lọ bèrè mi ẹni sọ pé classmate mi lòun ẹ lọ bèrè Odumosu Babafemi is it polytechnic or university with clean record ni mo ní throughout my polytechnic and my university ẹ lọ bèrè mi department of transport and planning management ni mo fi ṣetán lóṣù banking and finance ní Ìlàró ẹ lọ bèrè mi clean record ìwọ kan wá ló ń ṣe background check up nítorí pé ó fẹ́ gba $10 lọ́wọ́ Facebook ó wá mislead society ó mislead àwọn ọ̀dọ́ tó ṣe ń bọ̀ tó jẹ́ pé wọ́n lè ṣe jùrú wa ìlọ nǹkan tẹ́ ń ṣe yẹn tó bá ipò ṣe fún wa ó ṣe kémi má débi tèmi délé ni because wọ́n ti máa mislead mi má ti rò wípé kéèyàn ṣèbàjẹ́ kó gbé cocaine kó ṣoògùn owó òun lọ́nà mi ò ní ṣiṣẹ́ mi ò ní kàwé tán má ní ṣe bí lọ́run Lizzy Anjorin yẹn náà wọ́n náà síndì ní náà wọ́n náà ṣoògùn owó ní náà so mi ní láti kàwé mi bá má jáde school. Yes, also I greatest. Another person re. Emma wa school mi ló ń jáde yo. That is why when you live a good life as a child, good life yẹn máa dúró
tó bá jẹ́ pé ìbàjẹ́ mi tó ń ṣe díkìn tó ń ṣe yẹn tó bá jẹ́ pé mo fọjọ́ kan mu tírí mo fọjọ́ kan mu sìgá mo ṣe gbogbo nǹkan tó ní mo ṣe yẹn wàláhì àwọn tá jọ ṣe máa jáde lẹ́ni wọ́n máa testify against me ṣé ti ra ọmọ school mi rè ẹ̀yin ọmọ sú ẹjọ́ tó rà tá fi ṣe tán ní school ẹ rí mi party rí lẹ́yìn party JC or party àwọn honorables or party school ẹ lọ sí Department of Transport Planning and Management go and dig that place to help the youth in the society. Stop misleading the youth because of $10 tẹ́ fẹ́ gbà. Lọ́wọ́ Facebook, you are misleading. Àánú ọ̀dọ́ dẹ̀ ń ṣe mí. Meanwhile, gbogbo àwọn òbí tó ń wo show yẹn, wọn ò mọ graffiti nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ kàn wọ́n pé ń wo for fun ní tiyín, ẹ tún play ẹ̀ sétí àwọn ọmọ yín. And that is why today you see some parents, they take their children to computer village to go and learn computer. Not for anything, come on, only bere yahoo ni, because anybody to bá ti ṣe dread yahoo ni, anybody to bá ti make a yahoo ni, that is the signal and the picture you paint to the society. Ṣẹgbẹ́ni yìí, ẹni ni you always coming down, read and study hard, especially during exam. God will bless you. Shetira ọmọ school mi. God will bless you. God will bless you. Shetira ọmọ school mi ló ti ń jáde yìí. I read. Gbogbo wọn mọ̀ pé mi ni mo ń dá rán mi lọ sí school nígbà tí mo wà school. Ẹ lè mọ̀, ma dress well, ma look good. Ẹ lè mọ̀. If you want to do your confirmed background checkup, tí kò ṣe ní tán ti lo kádà rẹ̀ lẹ́gbẹ́ wá. Go to my university, go to polytechnic, go to my primary school. Use it to motivate the youth, especially the female children of in the society. Let the female child understand the fact that without a man, they can make it. Without any man, a female child can make it. Let them know. Motivate them. I'm a barrier breaker. Thank you. I just have to miss the other line, yes, sir. Magbe. Ẹ pè mí sí other line yẹn sir. Ẹ pè mí sí other line yẹn sir. Ẹ lọ s'Abẹ́òkúta. Ẹ lọ béèrè ọ̀gá tó kọ́ mi níṣẹ́, Sama lẹ́ni tó kọ́ mi níṣẹ́, Olúṣẹ́gun Sama ló kọ́ mi níṣẹ́. Alwajud ni àbúrò onítàn wọ́n ọmọ yọmọ bàbá. Ẹ lọ béèrè background check up mi lọ́dọ̀ àwọn yẹn. Ẹ lọ béèrè ọmọ wo ni Lizzy jẹ́, who is Lizzy? Ẹ lọ béèrè ni. Ẹ lọ Olúṣẹ́gun Sama. Ẹni yẹn ló kọ́ Mr. Latin níṣẹ́ theater. Senior mi ni Mr. Latin. Ọ̀gá mi senior mi pátápátá. Ó be background check up. Imagine gbogbo èèyàn tó ń wo kíní yìí wọn tó 1 million. A dẹ̀ ní 7.9 billion of people in the world. Wọ́n tó múrò àwọn Bobrisky tí wọ́n ò kú. Ẹ gbàgbé kò sí nǹkan kan nípa ká bá yàn jẹ. Ẹ gbàgbé ẹ. Ẹ gbàgbé ẹ. Ẹ gbàgbé ẹ. Be focus. Asobìnrin kò sí nǹkan tó lè ṣe. O lè move mountain, o lè ṣí ojú ọ̀run wá sílẹ̀. Asobìnrin, you don't need anybody to survive.
all you need is plan your life. Life tèmi plan ni mò ń gbé. Dream mi on come true. Ọ̀la mo tún ti ní plan, mo ti ní dream. Ọ̀túnla mo ti ní plan, mo ti ní dream. Show tí mo ń ṣe yìí, àwọn kan need láti analyze ẹ bó ṣe wà yìí. To not need viewers torí $2. Nǹkan tèmi wá ṣe yìí nsìn. Tèmi bí ká ní pé mo ṣe bẹ̀ ni, n bá ti ṣe bẹ̀, màá gbé fáwọn èèyàn kan, wọ́n á jẹun. So nǹkan tó ń ṣe yẹn, wọ́n fẹ́ jẹun ni. Ọ̀nà fún lọ́nà ọ̀run, nǹkan táwọn náà fẹ́ jẹ làwọn náà wá. But disadvantage kan tó wà ńbẹ̀ òun ni mo ti sọ yẹn. Disadvantage yẹn kẹ̀dẹ̀ ni. Nǹkan tí wọ́n bá mọ̀ jẹ náà ló máa ń yóyàn. Your baby is upstairs. Disadvantage kan tó wà ńbẹ̀ ni disadvantage tó wà ńbẹ̀ òun ni pé ó ń send bad signal sí society. But ṣó wá yẹ nítorí $2 ká máa mislead society, ká máa mislead àwọn ọ̀dọ́, ká máa mislead àwọn àgbàlagbà míì lọ́mọ. Wọ́n kàn máa follow irọ́ tí wọ́n gbọ́, wọ́n dẹ̀ máa ṣépè, wọ́n máa sọ̀rọ̀, wọ́n ti gbà. Àwọn àgbàlagbà míì wọ́n mislead wọn. Ẹlòmíì ò kí ní, ẹlòmíì kẹ̀dẹ̀ ní kò kàn. Gbẹ́lẹ̀ ẹlòmíì gan máa ní alájẹyà. Mo rí show yín bí kan lé ní ẹjọ́, cream tẹ́ ń tà yẹn. Báwo lẹ fẹ́ fún mi? Alájà mú mọ̀ pé ẹ lè sá lọ, ilẹ̀ tẹ́ ń tà yẹn igba àwo. Tí ẹ bá fẹ́ ra ilẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ sanwó, mo máa ń sọ lórí kíní ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti sanwó, ẹjọ́ ẹ contact mi fún receipt. Ẹ contact mi fún receipt. Be focused, yes. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra cream. Oh, sorry. Hello, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Move. Yes, sir. Yes, sir. Yes, sir. Okay, sir. Okay, sir. Okay, sir. Ẹ tí bá ṣe tán sì máa kọ receipt fún yín. Ẹ lò lè send account wa. Okay. Máa kọ receipt fún yín tí bá ṣe tán. All right, sir. Mommy ńkọ́? Okay, sir. Àwọn customer ló ń pè yẹn. So guys, màá rí yín ní ọ̀la àbọ̀túnla inshallah. So thanks for watching. Thank you. I love you guys. I love you so much. I love you so much. Thank you. Ẹ má gbàgbé o, má jẹ́ kán gbé ẹ mọ́ra lẹ́kọ̀ọ́, má jẹ́ kán gbá ẹ o. Ẹ wá ra ilẹ̀ ní Lizzy Anjorin Paradise Properties. Ẹ fẹ́ ra facing beach, ẹ fẹ́ ra facing road. Ẹ fẹ́ kọ́ complex. Ẹ fẹ́ kọ́ estate. Àbí ẹ fẹ́ ra lẹ̀ yẹn, kẹ́ ra kọ́ boys quarter sẹ́yìn, kẹ́ dẹ̀ máa ra kọ́ mansion lọ sọ́wọ́ wájú. Kẹ́ ra kọ́ mansion lọ sọ́wọ́, kẹ́ máa kọ́ mansion lọ sọ́wọ́ wájú. Àbí ẹ fẹ́ ra 2 plots. Later, ẹ ta 1 plot, ẹ fi kọ́ 1 plot yẹn. Ilẹ̀ táwa ń tà ó skyrocket ní every day o. Every day. Every day. And as obìnrin, ẹ tọ́jú ara yín. Take good care of yourself. Toro bímọ, kò mí pé kó máa look bí ẹni tó ń ṣọ̀fọ̀. Ẹ̀rí ikùn mi ti lọlẹ̀, gbogbo ẹ ti plemplem. Mo sọ fún yín náà pé mo mú nǹkan kan gbà tí mo bímọ tán. Nǹkan yẹn mi tí ní lórí igba, èmi náà ń test ẹ̀ ló dẹ̀ ṣiṣẹ́. Gbogbo okùn mi everything ti lọlẹ̀. Ó yẹ pé ìdí mi gbogbo ẹ̀ mo wá slim down, but mo máa tún ṣe kíni, màá tún padà ń sìn. So ó ṣiṣẹ́ gan because fear mi ni pé most àwọn èèyàn tó bá bímọ, ikùn wọn máa ń tóbi.
mi èmi ò dẹ̀ kí n fi bẹ́ẹ̀ like ẹ̀ wáyé tí wọ́n ṣe máa bímọ ara kéèyàn take care èèyàn náà ni tí n bá ti ní lórí igbá màá jẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ dẹ́gbẹ́ ẹ̀ tẹ́ máa ra slimming tea kò tí ì sílẹ̀ for now bó máa tó wà tó bá ti wà àwọn slimming tea kan wà tẹ́pẹ́ tó bá ní BP ò gbọ́dọ̀ lò máa sọ fún yín àwọn tó bá ní high blood pressure wọn gbọ́dọ̀ lò àwọn slimming tea kan wà tó dẹ̀ pé àwọn tó ní high blood pressure náà wọ́n lè lò tó jẹ́ herbal nǹkan ìbílẹ̀ la fi ṣe tí n bá ti ní màá jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣó ti yé yín nǹkan tí mi ń sọ but kó tó dìgbà yẹn náà mo ṣe kí ni mo love yín then I would like to say thank you to everybody tó mọ Lizzy rí o tó mọ Lizzy rí o tí wọ́n nífẹ̀ẹ́ mi dénúdénú tẹ́ pé wọn ò lè sọ̀rọ̀ Lizzy láì dá báyìí lójú wọn wọ́n á ní àwọn ò gbà ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe gbà yẹn ẹ̀ ní gbákú ẹ̀ ní gbàrùn ẹ̀ ní gbòfò ẹ̀ ní gbàdánù ẹ̀ máa ṣoríire bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi yẹn Ọlọ́run á nífẹ̀ẹ́ yín owó á nífẹ̀ẹ́ yín ọlá á nífẹ̀ẹ́ yín ọmọ á nífẹ̀ẹ́ yín orí á nífẹ̀ẹ́ yín àlùbáríkà á nífẹ̀ẹ́ yín gbogbo yín pátá tẹ́ nífẹ̀ẹ́ mi mi ò lè máa dárúkọ ẹ mọ̀ pé pọ̀ gan but ìgbà mi ò bá dá kékeré báyìí kí fún yín ní big hug ojú òní tí yín láyé ṣé kí n sọ̀rọ̀ kan wọ́n á rí tiyín náà sọ ọ́ lágbára ọlọ́yà ẹ̀ṣà mi torí tẹ́ bá ti ń ṣe ìran máa rí tiyín sọ wọn ò ní sùn lórí ọ̀rọ̀ yín o torí tẹ́ bá ti ń ṣe dáadáa wọn ò ní ṣe kíni àwọn kan ò ní sùn lórí ọ̀rọ̀ yín àtèmi àti yín ojú òní ti wà see you guys.